ológun ológun ọláṣẹ. ológun mọ́láṣẹ àtọ̀gbọ́ láti jagun lé lógun. wọ́n lè pọ́fọ̀. wọ́n lè pọ́fọ̀. ó sì wò sí lọ́ọ̀lù ògiri oko tó bá tẹ̀ wá. kẹta ni akọlẹ tó lórí báyìí. òní ọkùn ìhà yìí lọ wọlé sí láàyè. èmi wọlé láàyè. àìjẹ yẹ pé ayé lọ kìtì ló kọ́tà gbogbo. orí jìtì ló kọ́tà gbọ́. ewọ níwájú mi alára lọ́rẹ́. ìrẹ́ mi ò sì kárí ìrẹ́ mi ò sì bí. ọ̀rẹ́ mi rẹ̀ mi máa ń sọ mẹ́jọ. látọ̀rọ̀ fún wa. ìtọ́ ló bá jà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ nígbà. ilé ẹkùn tágìrì gbẹ́dẹ̀ níjà. ogun tí mo lé rárá. ìjàgbọ́ aláwọ̀ kò sẹ́wọ́ rárá. ewọ tó wáyé bẹ́ẹ̀ ó tún máa rí bí gbogbo àwọn ọlọ́gbọ́n ẹ̀yìn yá mi. mo lọ ọba jẹ́ fi kú dọ́gbìn pa ẹ tó máa rí bẹ́ẹ̀ ògiri wa.